Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi nílé lóko tàbí lẹ́yìn odi. Olúwàbùkọ́lá aya kú tí ẹ mọ̀ sí ìyá ènìyàn rere, ìyá àwọn ọmọ rere, aya ènìyàn rere àti ọ̀rẹ́ ẹ̀yin ènìyàn rere ló wà lórí ètò Kò sí mìmí lẹ́nìí. Lórí ètò Kò sí mìmí lẹ́nìí, ẹ jẹ́ kí a gbàdúrà. Ayérayé nínú àwọn ọ̀run, ògo ìyìn àti ọlá ní forúkọ yín. Àdúpẹ́ fún ojú rere àti àánú tí a rí gbà lọ́dọ̀ yín. Àdúpẹ́ nítorí pé ẹ kò fìgbà kan fi wá sílẹ̀. Àdúpẹ́ nítorí pé ẹ ń jẹ́ èmi ni nínú ayé wa. Àdúpẹ́ nítorí pé ẹ mú wa la àwọn ògbólógbòó oṣù òní kọjá. Ẹ tún máa rí oṣù tuntun. Ògo ìyìn ọlá ní fún orúkọ yín o. A gbé yín ga nítorí a rí apá kejì nínú ọdún yìí. Olúwa ẹ gbọ́ ọpẹ́ wa, ẹ̀mí ẹ gbà ẹ̀yìn wa. Ọ̀rọ̀ tí a ó gbọ́ lẹ́yìn tó bá ti gbé tí ọ̀tún wa wọlé, ẹ má ṣe jẹ́ kó gba tòsí wa jáde. Ẹ jẹ́ kó ṣe ayé ọkàn àti ara wa ní rere, àti pé ọ̀rọ̀ náà kó má ṣe lòdì sí wa ní ọjọ́ ìdájọ́. Torí tí a gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa àti Olùgbàlà wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Lórí ètò Kò sí mìmí lẹ́nìí, kí ni ohun tí a fẹ́ gbé yẹ̀wò? Ohun tí a fẹ́ gbé yẹ̀wò ni ohun tí ó jẹ́ ìríra níwájú Ọlọ́run. Ohun tí ó jẹ́ ìríra níwájú Ọlọ́run. A ó mú Bíbélì kíkà wa nínú ìwé òwe orí ìkẹfà ẹsẹ̀ ìkẹrìndínlógún. Ìwé òwe orí ìkẹfà ẹsẹ̀ ìkẹrìndínlógún títí dé ẹsẹ̀ ìkọkàndínlógún, tí ó kà báyìí pé ohun méje ni Olúwa kórìíra, ní tòótọ́ méje ni ó ṣe ìríra fún ọkàn rẹ̀: ojú ìgbéraga, ètè èké, àti ọwọ́ tí ń ta ẹ̀jẹ̀ aláìṣẹ̀ sílẹ̀, àyà tí ń hùmọ̀ búburú, ẹsẹ̀ tí ń yára ní eré sísá sí ìwà ìkà, ẹlẹ́rìí èké tí ń sọ èké jáde, àti ẹni tí ń dá ìjà sílẹ̀ láàrin àwọn arákùnrin rẹ̀. Ìwé òwe yẹn sọ fún wa àwọn ohun tí Ọlọ́run kórìíra. Ó fẹ́rẹ̀ẹ́ jẹ́ wípé gbogbo ohun tí Ọlọ́run sọ wípé òun kórìíra yìí ni à ń rí nínú ayé lónìí. Pàápàá jùlọ àwa tí a pera wa ní Kìrìsìtẹ́nì nígbà mìíràn, ohun tí Ọlọ́run sọ wípé òun kórìíra yìí ó ń jẹyọ nínú ayé wa o. Àkọ́kọ́, ó ní ojú agbéraga. Ojú agbéraga. Agbéraga tó máa kápá sókè. Pàápàá àwọn tó jẹ́ ìyàwó olùṣọ́ àgùntàn. A kápá sókè. Àwa ni o. Àwa ìyàwó pásítọ̀. Àwa ni o. Kìíní kan ìyàwó olùṣọ́ àgùntàn tí ò ní nánú tó ń gbéraga. Ó ti gbàgbé pé ilé Ọlọ́run nísìn ni Èṣù jókòó sí. Èṣù ò sí nílé ọtí mọ́, kò sí nílé aṣẹ́wó, kò sí ní club house, nítorí ó ti ra àwọn yẹn níyè. Ó ti mú àwọn yẹn sínú kéèjì ẹ̀. Ṣùgbọ́n ilé Ọlọ́run ló jókòó sí báyìí, tó tún ti ń wá àwọn tó máa mú mọ́ra. Ìwọ wá sọ pé ìwọ ìyàwó pásítọ̀, ó kápá sókè, ò ní nánú, ò lágbára, ò gbàdúrà, ò ń gbéraga. Nígbà tí Ọlọ́run sọ pé òun kórìíra gbéraga, ó jẹ́ kí n rántí nǹkan tí ó ṣẹlẹ̀. Àwọn olùṣọ́ àgùntàn ni wọ́n ṣe ètò yìí. Olùṣọ́ àgùntàn kan wá láti wá mú ẹni tí ó jẹ́ adarí ètò yẹn lọ sí ibi tí òun náà ti ń ṣe ètò tiẹ̀. Olùṣọ́ àgùntàn nínú ìjọ. Nígbà tó wá débẹ̀, ẹni tó wá jẹ́ àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ olùṣọ́ àgùntàn lòun náà, amúgbálẹ́gbẹ̀ẹ́ olùṣọ́ àgùntàn àgbà, ó wá máa béèrè lọ́wọ́ olùṣọ́ àgùntàn tó fẹ́ wá mú olùṣọ́ àgùntàn àgbà yẹn pé mọ́tò wo ni ìwọ tiẹ̀ gbé wá? Ẹṣin wo lo gbé wá? Ọkọ̀ wo lo gbé wá? Tí ìwọ wá sọ pé o fẹ́ wá mú olùṣọ́ àgùntàn àgbà. Nínú ìjọ Ọlọ́run, ìgbéraga tí a ti gbà pé ìgbéraga ni ìgbéra sánlẹ̀. Ọlọ́run á ṣàánú fún wa o. Ìgbéraga, ká máa gbéraga, àwa tá tó gèlètè ká máa mí fín. Ẹni tí ò ní nánú tá máa sọ̀rọ̀ fàlàfàlà tá kéjìká sókè. Ọlọ́run ò ní jẹ́ káwọn NRC kó la ẹ́ndì o. Ọlọ́run á ṣàánú wa o. Ìkejì, ètè èké. Ẹni tí ó sọ èké, kò ń ṣe ẹni tó ń parọ́ nìkan ló ń sọ èké o. Ọ̀pọ̀ àwa tí a pera wa ní Kìrìsìtẹ́nì, èké wa pọ̀. Pàápàá jùlọ àwọn olùṣọ́ àgùntàn tí wọ́n máa ń wàásù ṣe bí mo ti wí, èké ni. Nítorí ohun tí òun wàásù rẹ̀ ìwọ gan kì í ṣe, èké ló ń ṣe.
do as I say, don't do as I do. Ìwọ gangan ò tẹ̀lé wàásù tí ò ń wà. Èkéní, ìríra sì ni níwájú Ọlọ́run. Ọlọ́run á ṣàánú fún wa. Ìkẹta, ọwọ́ tí ń ta ẹ̀jẹ̀ aláìṣẹ̀ sílẹ̀. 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 Ìwọ tó o bá ti lè sọ pé wọ́n sọ pé kíní kan ṣẹlẹ̀ olóṣojú ẹ, o ò sì mọ̀gbà tó ṣẹlẹ̀. O ò mọ̀gbà tó ṣẹlẹ̀ o. O ò mọ̀gbà tí kíní yẹn ṣẹlẹ̀, o sì sọ pé ó ṣojú ẹ. Tí ẹni yẹn tí ẹ̀jẹ̀ ẹ̀ bá ta sílẹ̀, ìwọ tó lọ jẹ́rìí yẹn, ìwọ gangan o ti ta ẹ̀jẹ̀ aláìṣẹ̀ sílẹ̀. Nítorí ohun tí ò ṣojú ẹ ló sọ pé ó ṣojú ẹ, tí ẹ̀jẹ̀ aláìṣẹ̀ yẹn tó fi ta sílẹ̀. Òun ni orílẹ̀-èdè Nàìjíríà lénìí tí àwọn ènìyàn, àwọn ìjọba tilẹ̀ ń ta ẹ̀jẹ̀ sílẹ̀ lọ́tùn lósì, tán wọ́n mu ẹ̀jẹ̀ ènìyàn bí ẹni mu omi. Ìríra níwájú Ọlọ́run o. Nítorí àwọn ènìyàn tí wọ́n ta ẹ̀jẹ̀ wọn sílẹ̀ yìí, wọ́n lè dá wọn. Kòkòrò ló kéré jù wọ́n lè dá. Ó jẹ́ kí n rántí poem tá a máa ń kà ní kékeré ní èdè Yorùbá tó sọ pé yí ẹsẹ̀ rẹ sí apá kan, má ṣe tẹ kòkòrò nì mọ́lẹ̀. Kòkòrò tí ìwọ kò lè dá, Ọlọ́run ni ó lè dá. Ó ń sọ fún wa wípé kòkòrò tó wà ńlẹ̀ yẹn ká má tẹ̀ mọ́lẹ̀, ká má pa o. A lè dá, Ọlọ́run ló lè dá. Wá wo ìwọ tó lè dá kòkòrò débi tó máa dá odidi ènìyàn tí ẹ sì ń fi ẹ̀jẹ̀ ènìyàn ṣòfò, tí ẹ ń pa aláìṣẹ̀ kí àwọn ènìyàn lọ jọ́sìn nílé Ọlọ́run, kó jẹ́ wípé ọ̀run náà máa parí ìrìn àjò sí. Ọlọ́run á rẹ́jọ́ dá o. Ìríra ni níwájú Ọlọ́run o. Ẹni tó ń ta ẹ̀jẹ̀ aláìṣẹ̀ sílẹ̀, ìríra ni o. Jẹ́ ká yí padà o. Àyà tí ń hù mọ́ búburú, ẹlòmíràn ní gbogbo ọjọ́ ayé rẹ̀ kò rò rere rí. Èrò búburú, pàápàá jùlọ tí ọmọlàkejì rẹ̀ bá ṣe rere, bóyá ó ra mọ́tò tuntun ni, a sì máa sọ pé mọ́tò tó rà yìí kò sì lọ lásídẹ́ǹtì. Èrò búburú. Tí ọmọlàkejì rẹ̀ bá gba promotion, kàn lọ sáàkẹ̀ la máa sọ. Kódà èrò búburú ò dá, Ọlọ́run ò fẹ́ kó máa ro èrò búburú sí ọmọlàkejì rẹ̀ tó ṣe rere. Wàá máa ro èrò búburú sí. Àbí eléyìí gan tó jẹ́ wípé bóyá iṣẹ́ ọwọ́ ẹ̀ ò dá, ìyẹn ọmọlàkejì àdúrà ló fi máa ràn lọ́wọ́. Nígbà tí èèyàn kan ṣàìsàn pé ṣàìsàn yóò ní pa òun bá, tí ìwọ náà tún support ẹ̀ pé bó bá tiẹ̀ pa ẹ́ gan kó máa lọ. Ṣé nǹkan tó yẹ kó jáde lẹ́nu tiẹ̀ nìyẹn? Ṣé bí ìwọ náà yẹ kó encourage ẹ̀ pé kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe. Ọlọ́run lè wò ẹ́ sàn, olùwòsàn lọ́lọ́run. Kò jẹ́ kí a máa wùmọ̀ búburú lọ́kàn wa sí ẹnì kejì, even sí ara wa gangan. Tẹlòmíràn tó máa wúkọ́ tá tún ti gbèrò búburú pé àṣekọ̀ ikọ́ ló máa pa òun báyìí. Ọlọ́run ò fẹ́. Fi ẹnu ara ẹ jẹ́wọ́ ohun rere sí ara rẹ. Èyí tó tẹ̀lé, ẹsẹ̀ tí ó yára ní ire sísá sí ìwà ìkà. Ó ti ní àwọn kan bẹ́ẹ̀ tó jẹ́ pé ibi tó bá ti máa da nǹkan rú, ibi máa dàrú, ìbẹ̀lẹ̀ ti máa rí wọn. Àwọn ló máa ṣíwájú. Àwọn ló máa ṣíwájú níbi jàgídíjàgan. Àwọn ló máa ṣíwájú níbi ìkà. Àwọn ló máa ṣíwájú níbi kán da nǹkan rú, kán jàjà gbóró. Ọlọ́run ò fẹ́ o. Ọlọ́run kórìíra rẹ̀. Kódà nínú ìjọ, nínú kan plan coup against pastor àbí against minister, ìwọ náà máa bá ń bẹ̀. Inú Ọlọ́run ò dùn sí, Ọlọ́run ò fẹ́ o. Bí olùṣọ́ àgùntàn gan bá ṣẹ̀, ohun àtọlọ́run rẹ lẹ́jọ́. Ìdájọ́ olùṣọ́ àgùntàn ò sí lọ́wọ́ ìwọ ọmọ ìjọ. Kò sí lọ́wọ́ àwọn ọmọ ìjọ. Ọwọ́ Ọlọ́run ni ìdájọ́ olùṣọ́ àgùntàn wà. Àbó gbàgbé ńgbà tí Ọlọ́run rán wòlíì Isaiah sí Hezekiah pé kó lọ sọ fún pé ó máa kú. Ọlọ́run ló rán pé kó lọ sọ fún pé ó máa kú o. Ṣùgbọ́n nígbà tí Hezekiah kọjú sógiri tó gbàdúrà sí Ọlọ́run tún rán padà pé sọ pé kò kú mọ́. Àmọ́ nǹkan tó ṣẹlẹ̀ tọ́lọ́run fi sọ pé ó máa kú. Òun fúnra ẹ̀ náà ló dẹ̀ tún kọ ikú. Tọ́lọ́run wá rán padà. Kí Hezekiah wá sọ pé kí wòlíì Isaiah wá sọ pé ikú yẹn gangan ló máa kú o, ti sọ pé ó máa kú o. Kò yàn kàn ẹ́. Nǹkan tó ṣẹlẹ̀ sí Jónà nìyẹn nígbà tí Ọlọ́run rán lọ sí Néléfè tó ní rárá o, òun ò lè lọ sí Néléfè o, torí pé Néléfè ńgbà yẹn orílẹ̀-èdè tó burú ni, orílẹ̀-èdè ọ̀dájú, orílẹ̀-èdè tí ò láàánú, orílẹ̀-èdè ìkà. Nítorí ẹni Jónà sọ pé èmi ò lè lọ wàásù fún wọn, ìkà ni wọ́n, kó kúkú dànù. Kọ́lọ́run pa wọ́n run, kó pa wọ́n run nítorí pé ìkà ni wọ́n. Ìwọ kọ́ ló máa bá Ọlọ́run sọ nǹkan tó fẹ́ ṣe. Nǹkan tó fẹ́ tọ́lọ́run fẹ́ ṣe ti wà nú ẹ̀.
ìwọ kọ́ ló máa bọ́ Ọlọ́run sọ ti ẹ ní kó ṣe nǹkan tí Ọlọ́run ní kó ṣe. Nínéfè yẹn náà Ọlọ́run ò wá parun o nítorí ó lọ kéde ńbẹ̀ wọ́n sì ronúpìwàdà, Ọlọ́run ò sì parun. Ṣùgbọ́n ẹni tó jẹ́ wípé ẹsẹ̀ rẹ̀ yá ṣáṣá sí ibi tó ti ń ṣe ibi, òun ló máa léwájú, kò ṣe nǹkan tó dáa rárá. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Kò yẹ kí ẹsẹ̀ wa kó máa yá síbi tí wọ́n ti ń ṣe ìkà, ká má ṣe féfé síbi ìkà. Eléyìí tó kẹ́yìn, ẹlẹ́rìí èké tí ń sọ èké jáde, ó sì kẹyọ kan lẹ́yìn ẹ̀. Ẹlẹ́rìí èké tí ń sọ èké jáde, wàá sì sọ èké, wàá jẹ́rìí èké gbé ọmọlàkejì ẹ. Nǹkan tó mọ̀gbà tó ṣẹlẹ̀ wá lójú, ó sojú mi kòró, mo mọ̀gbà tó mú, wọ́n ní lágbájá ló mú kíní, ó ní àá ojú ẹ̀ ló ṣe mú, kódà ìgbà tó mú gan ó fi wọ̀n ẹ́, ó sì sí ń bẹ̀, ó sì jẹ́rìí èké. Ẹlòmíràn á tún lọ sí kóòtù, á tún lọ jẹ́rìí èké, wọ́n á sì gbé bíbélì fún, wọ́n á gbé kùránì, wọ́n á gbé bíbélì fún, wọ́n á sì jẹ́rìí èké ní kóòtù. Ọlọ́run kórìíra ẹ, kò ṣe nǹkan tọ́lọ́run fẹ́ o. Yorùbá bọ̀ wọ́n ní ọmọdé bùrókò pojú wẹ̀yìn, ó ṣe bí òòjọ́ lórúwéré ń pani. Ẹ̀rí èké tó jẹ́ yẹn, o rò pé o mú jẹ, ó mú jẹ o, nítorí Ọlọ́run tó kórìíra ẹ̀ á san fún ọ o. Eléyìí tó kẹ́yìn, ó sọ wípé ẹni tí ó ń dá ìjà sílẹ̀ láàrin àwọn arákùnrin, ẹni tí ó ń dá ìjà sílẹ̀ láàrin àwọn arákùnrin, ìwọ tó jẹ́ wípé agbọ́tẹkùrò fẹ́ yẹ ni ẹ́, o ti jókòó síbi wọ́n ti ń sọ̀rọ̀ lágbájá, o fẹ́ gbọ́ kó lọ sọ fún ẹni tí wọ́n ń sọ̀rọ̀ ẹ̀ ní, ìwọ gan náà ló dẹ̀ máa wá ìní wọn pé lágbájá ẹ gbọ́ nǹkan tó ló ṣẹlẹ̀ sí ni, ẹ gbọ́ kinní kan ni, ẹni tó dẹ̀ ń fọ̀rọ̀ wá lẹ́nu wò náà, òun náà ẹnu ẹ̀ ò ní bírèkì, kò ní padlọ́ọ̀kì, ó ní diarrhea of mouth, òun náà kàn máa dálẹ̀ ni, lágbájá kinní kan mà ní, kinní kan mà ní, kinní kan mà ní, bẹ́ẹ̀ gbogbo nǹkan tó ń sọ yẹn ó tẹ̀ tún mú fóònù ẹ̀ ó tún rìkọ́ọ̀dù ẹ̀, ìwọ ló dẹ̀ wá ìní ẹ̀, ó wá rìkọ́ọ̀dù gbogbo nǹkan tó sọ yẹn, ó wá lọ play ẹ̀ fún ọlọ́rọ̀. Inú Ọlọ́run ò dùn sí o, pàápàá jùlọ nínú ìjọ Ọlọ́run, àwa obìnrin rere, ẹ jẹ́ kíyèsára. Nígbà tá a bá ṣe mítì tán nínú mítì pé àwọn obìnrin rere báyìí a fẹ́ ṣe program báyìí oyè báyìí la máa dá o, ìgbà yẹn ló ṣẹ̀ṣẹ̀ tún máa lọ ṣe mítì lẹ́yìn pé tí wọ́n náà sọ yẹn o, ìwọ ò dá o, wá tún kó àwọn meeting after meeting, wá ṣẹ̀ṣẹ̀ wá pé àwọn asọmọgbé tiẹ̀ wá kó wọn kọ́ra pé ṣe rí oyè tí wọ́n ní ká dá yẹn, oyè tí pásítọ̀ sọ yẹn àpò ara ẹ̀ ló sọ sí, oyè tí ìyàwó pásítọ̀ sọ yẹn àpò ara wọn náà sọ sí, oyè tí kọmitì sọ yẹn àpò ara wọn náà sọ sí, kìnnìkan tó o bá tiẹ̀ mọ̀ pé o ò dá, mọ̀ sínú mọ̀ síkù mọ̀ sínú ara tiẹ̀, má joyè àjẹgbodò tí ń wẹ́ni kúnra, má joyè àjẹgbodò tí ń wẹ́ni kúnra, ìwọ ló mọ ìdí tó fi lọ́wọ́ ò dá, ó ti mọ̀ pé ò dá nìyẹn, mọ̀ sínú ara tiẹ̀, má tún wá má fi àfọwọ́fà má wẹ́ni kúnra. Ọlọ́run ò fẹ́, inú Ọlọ́run ò dùn sí, inú Ọlọ́run ò dùn sí, ẹni tó bá dẹ̀ ń ṣe nǹkan tí inú Ọlọ́run ò dùn sí, á jẹ́ ọ̀tá Ọlọ́run o. Ìwé mímọ́ sì sọ wípé iná síwájú Olúwa ó jó àwọn ọ̀tá rẹ̀ run. Gbogbo àwọn ìwà wọ̀nyí ni kẹ́ jẹ́ ká wò, tó bá wà nínú ayé wa ẹ jẹ́ ká yọwọ́ kúrò. Bíbélì sọ pé bí ẹ̀ṣẹ̀ wa bá rẹ̀ bí òdòdó lòun máa wẹ̀ wá, a ó mọ́ ju ẹ̀gbọ̀n òwú lọ. Tá bá ní irú ìwà báyìí lọ́wọ́, ẹ jẹ́ ká yọwọ́ kúrò, ẹ má jẹ́ ká ṣe mọ́, nítorí inú Ọlọ́run ò dùn sí. Ohun tí mo mú wá lè nínú yẹn, ẹ jẹ́ ká gbàdúrà, ẹ jẹ́ ká sọ fún pé bàbá mi Olúwa, gbogbo ọ̀nà tí mo ti ṣe nǹkan tó bí ọ nínú, Olúwa fàánú dáríjì mi. Gbogbo ohun tí mo ti ṣe, yálà àwọn eléyìí tí òbí mi ti ṣe tó ń bí ọ nínú, Olúwa fàánú dáríjì mi, Olúwa dáríjì mi. A gbọ́ ìtàn olùṣọ́ àgùntàn kan tí àwọn àgbààgbà ìjọ wọn ní olùṣọ́ àgùntàn ṣàgbèrè, wọ́n wá mú ẹgba, wọ́n na olùṣọ́ àgùntàn nínú ṣọ́ọ̀ṣì, àwọn àgbààgbà yẹn wọ́n na olùṣọ́ àgùntàn. Lóòótọ́ olùṣọ́ àgùntàn ṣàgbèrè, ṣùgbọ́n ṣé ìyà olùṣọ́ àgùntàn wà lọ́wọ́ àwọn àgbààgbà ìjọ? Àwọn ọmọ àgbààgbà ìjọ yẹn, àwọn gbogbo àwọn tán ní olùṣọ́ àgùntàn yẹn, gbogbo àwọn ọmọ wọn ló ń kú lẹ́yọ̀kọ̀ọ̀kan, ọmọ wọn wá kú. Ìgbà yẹn ni Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ wá fi àṣírí nǹkan tí wọ́n ṣe ràn wọ́n tọ́mọ wọn fi ń kú. Ẹ já sọ fún Ọlọ́run, ẹ̀ṣẹ̀ tí òbí mi ti dá tó fi mí sínú ìgbèkùn, àwọn ohun ríra tí àwọn òbí mi ti ṣe tó fi mí sínú ìyà, Olúwa fàánú gbà mí. Aláàánú ni ọ́, ìwé mímọ́ sọ pé ìwọ yóò ṣàánú fáwọn tí ìwọ yóò ṣàánú fún, ìwọ yóò sì yọ́nú fáwọn tí ìwọ yóò yọ́nú sí. Olúwa ṣàánú fún mi, Olúwa yọ́nú sí mi. Mo wà níbi àdúrà kan, obìnrin kan wá síbẹ̀, ó yọ ọ̀bẹ jáde, ó ní àná ni ẹ̀mí kan sọ fún òun wípé kóun fi ọ̀bẹ yìí kóun fi gún ara òun, kóun para òun,
pé torí wàhálà ìyá ti pọ̀ jù, wàhálà ti pọ̀jù fóun, ìyà ti pọ̀jù fóun. Olùṣọ́ àgùntàn yẹn wá dáhùn pé ìyà tó dẹ̀ ń jẹ yìí o, ìwọ kọ́ ló ní ìyà o, ẹ̀san ìyá ẹ ni wọ́n ń gbà lára ẹ, ẹ̀san ìyá ẹ ni wọ́n ń gbà lára ẹ. Ṣé ẹ rí nǹkan bí? Olúwa, gbogbo ẹ̀san tí ìwọ ń gbà lára mi, ẹ̀san tí mi ò mọ̀dí ìyà, tí mi ò mọwọ́, tí mi ò mọsẹ̀ tí wọ́n ń gbà lára mi, Olúwa fàánú gbà mí. Ó sọ pé kí a má ṣe pa òwe yìí ní Ísírẹ́lì mọ́, wípé bàbá jẹ àjàrà eyín kan àwọn ọmọ, eyín ò gbọdọ̀ kan mí, èmi kọ́ ni mo ṣẹ̀, ẹni tó ṣẹ̀ ni kó jìyà ẹ̀ṣẹ̀, àwọn ẹ̀ṣẹ̀ baba ńlá mi tí òun yọ lára mi, Olúwa fàánú dáríjì mí, jẹ́ kí n ráàánú gbà. Jésù Olúwa wa, àmín. Ẹ jẹ́ á gbàdúrà yẹn dáadáa o, ẹ sì jẹ́ kí a sẹ̀ndì fọ́nrán yìí sí àwọn ènìyàn, nítorí mo mọ̀ wípé yóò yí ayé àwọn kan padà, yóò sì ti tú àwọn ayé àwọn ẹnìkan ṣe. Olúwabùkọ́lá aya kó tí ẹ mọ̀ sí ìyá ènìyàn rere, ìyá àwọn ọmọ rere, aya ènìyàn rere àti ọ̀rẹ́ ẹ̀yin ènìyàn rere ló wà lórí ètò Kò sí Mìmí lénìí. Lórí ètò Kò sí Mìmí, nígbà tí a ó tún máa pàdé, ìpàdé wa bí oyin, iná ò ní tówó yín, ẹ̀ ní wówó tì. Ó dàbọ̀.